máa ń gbọ́ pò pàṣẹ ló sọ bẹ́ẹ̀ ó sórí ìwé ẹran yìí máa jẹ́ ìmínimu ni ládàá tó níyì torí sórí ìrù owó dé mo ti bẹ̀rẹ̀ sí ṣíò pẹ̀lú àwọn èèyàn ńláńlá bíi manias bíi nara mali bíi olamide. Àwọn òwe olé tí ẹ máa wá búrọ̀ kọ́tọ̀ kan sí mo kí lọ sí lórí búkú léèdé ń jẹ́ ká dá fún ọ jẹ́mọ́jọ́mọ́jọ́ lórí búkú làwọn èèyàn ṣá ẹ lè rí àdáka kan gbà. Yéè mo dorí mi mú àṣẹ mu àṣẹ kù ọpẹ́ o àṣẹ. Yéè ẹ ní san tó mọ wẹ́kúta tí wàá ti jẹ́ bí ọmọ méjì sí kí n máa lọ dọ́jà sọ lórí ìran mọ́mí sí olórí búkú dẹ̀ máa fi kùmọ̀ lẹ́yìn káàkiri. Mo bẹ̀rẹ̀ bó ṣe ń bùjẹ́ hamuhamu owó mi yára pọ̀ bùgẹ́ ọpẹ́ o mo sọ pé owó dé.